àjànàkú ewu ń bẹ lóko olóńgé ó tọ́ka sọ fúnra wa. ọwọ́ Yọ̀bọ́kẹ́ afẹ́ fi mọ́rọ̀ ikọ̀ àmọ̀tẹ́kùn yìí ó padà wá bu wá lọ́wọ́. kí ló ń tá a gbé lórí náà tá a wá ń pariwo ẹni tí ó sọ̀ wá. ẹ gbọ́ kí ni ń jó wa lọ́wọ́ tá a fi ń pariwo ẹnu. ibo là ń lọ tá a rọ́pò ẹ ṣàlàyé ẹ̀yin adarí ikọ̀ àmọ̀tẹ́kùn. àkọ́kọ́ nínú ìmọ̀ tó ṣọ̀kan ní ikọ̀ àmọ̀tẹ́kùn yìí jẹ́ láàrin àwa Yorùbá. ẹ sì tí ìbá débì kan tẹ́ ẹ fẹ́ fi mọ́ fi dúdú pe funfun fún wa. àbírú àwọn adarí ìwèrè wo láti ẹ̀ ní nílẹ̀ Yorùbá. àfàìmọ̀ sì ni káwọn adarí wọ̀nyí ó má ti rè gbà bọ̀dẹ̀. báàrẹ́ ni ó gbé pupa dání àwa ò bá rú wọn ṣọ̀rẹ́. àwo mímọ́ aláṣọ funfun báláwo sáláwo tiwa. ìran olóògìní tó fẹ́ tinú ibú mẹ́ja yóò ṣe wàhálà ńlá tójú tìmú rẹ̀ ni ó padà wá tútù ní jìnnìjìnnì. mẹ́bí ká tó lè fi níjọba láwùjọ àlàyé ló bá dé. ká tó rọni lóye ó tún gbani lọ́gbọ́n orí tó san mọ́ná. ẹni juni lọ́lẹ̀ ju nínú káyé pọ́nrán léwé. gbogbo ládéládé ẹjọ́ wá lójú ẹkú àpérò. àdúpẹ́ o tá a fẹ́ jó aláṣejù ọba aláṣetẹ́sùn yìí tẹ́ ẹ sì mú sẹ́jẹ́. lọ́ba tó gbé pupa lọ́wọ́ láwùjọ ẹ̀yìn ọba ṣẹ́ṣẹ́ ajé lẹ́fúnlẹ́fún. yọkọlú kò tán bí. pàkúté mọ́wọ́ aláṣejù ó kárí wọnú ẹgbẹ́ ẹlẹ́nu rẹ́sọ̀tì dìtẹ̀ kọ̀kọ̀. àjànàkú ọwọ́ gẹ́gẹ́ ní síwájú ìjó o. ìkìlọ̀ ní síwájú ìgbésẹ̀. báàrẹ́ ni forí ìtẹ́pá mìíràn ẹ jáwé ìgbéjẹ́ fún wọn. báàrọ̀ bá ti ń kọrin àti kò jẹ́ polóòṣà lọ́wọ́ oyè àlejúwe ilé fún wọn ni. òṣèlú yàtọ̀ sórí ìtẹ́ àbáláyé ẹ má fi wọ́n wé. ẹni ayé ń yọ́nú sí o làwa yàn láàyò. àjànàkú ọ̀rọ̀ ikọ̀ àmọ̀tẹ́kùn ni mo fẹ́ sọ̀rọ̀ lé. àyàbá ní tọ́ba Abdulrasheed ọba Olúwo ti wò jẹ́. èyí ó kàn mí kàn ọ́ lóhun tó tún mú mi gbóni síta. kí sòbìyàwó tó dégbò olúkànbé lànà yé ké sí. ẹ̀tẹ́ tí ẹjẹ́ àjíjọ ṣàlàyé ọ̀rọ̀ ìjìnlẹ̀. wọ́n ti ní àkúkú ìjòyè. tẹ́bírú wọn sàn ju ẹnu mi ò ká lù ú. ẹgbọ́n náà sọ́sì yá finijóyè àwòdì ká má lè gbẹ́dìyẹ ọ̀hún fojú rí. ẹ fẹ́ fọwọ́ lágbáwa lójú. ẹ tún fẹ́ fọmọ Yorùbá ṣẹ́rú ikọ̀ àmọ̀tẹ́kùn. ṣé bí wọ́n ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. káwá kìlẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì àbí kí ló dé. ká sọ̀rọ̀ ènìyàn ká bá bẹ́ẹ̀ sì ni iye àṣà wa fi ń hùwà lórí láyé ọjọ́ òun. èsòro ti pàdé ọ̀rẹ́dà yìí ti ńlá já. bẹ́ẹ̀ bọ́mọ Yorùbá ṣèmùlẹ̀ bẹ́ẹ̀ délé ẹjẹ́ lọ dífá sí. Yorùbá ló ládé kan tó gún nísìnyí bójú bá pa fírí. wọ́n lè ládé kan ògún mọ́ o Yorùbá ó káre ọmọ àṣòro kò. àjànàkú bẹ́ẹ̀ bá ń pe àwọn adarí Yorùbá lọ́dẹ̀lẹ̀ bẹ́ẹ̀ alákọ̀ọ́rí wọn ò ní yé bínú. ojú àwa ò sì lè rí káwa má sọ la ṣe ń fọn rere fún wọn. ẹni tó tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ ẹgbọ́n náà tó tún lè ríra ní ọ̀wọ́n gógó. ó ti pẹ́ tẹ́ ti jẹ́ ó yé mi pa àwọn adarí wa kan ò wúlò. ẹ̀rù ọmọ Yorùbá bà mí o ẹnu wọn ò ṣe é pọ́nlá. àwọn ní ó kó lè wàá jà àwọn ní ó polóko kó wá dọdẹ. ọjọ́ wo la fẹ́ kúrò nínú ọ̀tẹ̀ òun rìkísí. ẹ sì torí owó tó máa tán ba yé wọn jẹ́ àwọn èwe tí ń bọ̀ lẹ́yìn. ẹgbọ́n náà láwa lè sọ pé ìdí àwọn Fúlàní ní ndì yìí ni àbí ẹ̀ tí ẹ̀ mọ tó tọ́ mọ́. níbo ni wọ́n ti ń pín ta ajá tí ó kan lè mọ́ mù. sáàrẹ́ ni tó lè sọ fún wa. àmọ́ ṣá o àní kí Gàmbàrí má sun rárá oríkì baba ńlá baba wa ní ògbódọ̀kì. ṣé bí mo ti sọ nínú ewì ikọ̀ àmọ̀tẹ́kùn apá kejì tẹ́ ẹ gbọ́ kọjá láìpẹ́ ẹ̀yin ọmọ Yorùbá. mo ní tí wọ́n bá ti rówó wọ́n lè tọmọ bíbí inú wọn. àlàníkùá àwa tí wọ́n ń darí wọn. òótọ́ olóòkan ò sí létè wọn mọ́ tí wọ́n bá ti lè fojú rówó náírà tó pọ̀. àjànàkú mo gẹ̀gùn mo rẹ́kẹ́ mo ń wò wọ́n. àfìgbà tí wọ́n họ́gbó mo nírọ́ ni wọn ò lè gbàbọ̀dè káyé pọ́nrán léwé fúnra wa. kí ni wọ́n fẹ́ sọ pé ó ṣe wọ́n tí wọ́n fi mọ́mọ́ Fúlàní sínú ẹgbẹ́ ikọ̀ àmọ̀tẹ́kùn. ọ̀sẹ̀ tó kọjá lọ ni mo gbọ́ ohun tó yani lẹ́nu. wọ́n ti mọ́rọ̀ kúrò níbi àfọ̀rọ̀sí wọ́n ti ń sọ ohun tuntun lẹ́nu. wọ́n lẹ́nikẹ́ni èèyàkéèyà tó bá ti lógún ọdún nílẹ̀ àwa Yorùbá kí wọ́n fún wọn láṣọ. bá a sì rẹ́ni tó lè sọ èdè Yorùbá tó sì dán mọ́rán wọ́n ní kí wọ́n máa rọ́ wọn jù síbẹ̀. Odùduwà Ọ̀rànmíyàn Ṣàngó Olúkòso Ọbàtálá èdè pọ́nbélélé yìí nílẹ̀ Yorùbá ẹ̀tún ọgbọ́n afẹ́ fi tara wa fún wọn. tìrú tògìrì tẹ́ ẹ fẹ́ mọ kó sọ síkò àmọ̀tẹ́kùn yìí àwa ò fẹ́. ojú dá àfìgbà tá a fẹ́ tẹríba fáwọn Fúlàní àjèjì. kò jọ mí lójú o àṣeyọrí olókan ò sí fáwọn ọmọ Yorùbá látẹ̀yìnwá. ilé ni kú wà àwọn ikọ̀ ajégunjẹ ẹran ń bẹ nínú wa. àtìgbà tí mo ti gbọ́ pẹ́rẹ́ mú Ọbásanjọ́ ti gbórí wọlé lẹ̀rú ti ń bà mí. àfàìmọ̀ sí ní kẹ́bọra òwú ó má ti máa gbẹ́sùn ní kẹsẹ́ ohun tó lè ṣe ni. tọ́rọ̀ owó bá ti délẹ̀ kò sọ̀rọ̀ mọ́ o gbogbo wọn ti pọ́n léwé la ó padà tẹ̀ mẹ́rẹ̀. ẹ jẹ́ sọ fún wọn yàtọ̀ sáwọn ọmọ Odùduwà
ikọ̀ àmọ̀tẹ́kùn ẹlẹ́yàmí àwa ò fẹ́. ẹja ń gbẹ́jà mì lálẹ́ odò. ẹ má ṣe jẹ́ gbọ́mọ àparò sábẹ́gbin kàlọ́tẹ̀ yìí ohun tó léwu ni. àràbà wa túra mú odò ń gbàrèrè ẹjẹ́ fúnra wa lọ́pọlọ. ìwọ̀n oníwọ̀n la ò mọ̀ ṣe bó sì yá ọmọ ti wá ọmọ Yorùbá àtàtà. ọ̀rọ̀ èmi Àjànàkú Akéwì ló gbòde àlàyé dé. gbogbo ẹni tó yẹ òye wọn lè ké tí bora bí erin ńlá kí wọ́n wá fetí gbọ́ tuntun lẹ́nu ọba orin. mo ṣe tẹ́ mo fẹ́ pa bìkáyọ̀bì dùn rẹ̀ fojú rí ká pa wọ́n lẹ́nu mọ́ àwọn oníbàjẹ́ ènìyàn. erin lákàtàbù dé o gbogbo ìgbẹ́ ògbódò dùn péké koríko erin bá sì ti tẹ̀ ẹ dákun sán lè gbérí mọ́ ni ẹni ní mọ́bọ̀ irú wọn láṣẹ Olúwa ni ìní dé bá àyùn lọ àyùn bọ̀ níran wọ́n ń yẹnu àtẹ̀pẹ́sẹ̀ bó ń sá lẹ́sẹ̀ ń tẹ̀nà. ìjẹ́tẹ́ ẹ̀jẹ̀ tẹ̀tẹ̀ ẹ má jẹ́ dẹ́kunrú ọ̀wẹ́ òní yéké ẹ má da lúrú pọ̀ mọ́ sàpà àwa ò fálàgàtà láàrin wa isba pẹ̀lú ẹgbẹ́ sẹ̀gẹ́kàfàṣà táwọn haúsá fúlàní dá ẹ̀sọ́ iye ọmọ aládé tí ń bẹ láàrin wọn ẹgbẹ́ tọmọ yíbò dá sílẹ̀ lọ wò wọ́n ọmọ Yorùbá ò sí ń bẹ̀. ìyáàfin mẹ́bẹ́ Tinúadé Ọ̀nànẹ́yẹ Erelú Oòduà ẹ bá wa dá sọ̀rọ̀ yìí ẹ má ṣe gbàgbọ́n dò lọ́wọ́ ewu ń bẹ lóko alóńgẹ́ ẹ̀dá sí kọjọ́ tó tẹnu bọ́pọ̀ fún wa ọmọ ọba Kúnlé ológun dúdú ọkọ̀ sójà ọkọ̀ òṣèlú ẹ bá wa dá sí Àjàó Àrùwá Wíkóńkó ó tọ́kẹ́ ẹ dá sí àwọn Fúlàní bòròró ò gbọdọ̀ tún gbalẹ̀ tó kù bí wọ́n ti ṣe gbà lọ́rin Àfọ̀njá ọ̀nà tá a lè gbà tí ó padà fi lójú ọwọ́ yín ló wà ń bẹ̀. létí ọlọ́pọlọ dúdú wọ́n lè ní ẹjẹ́ àjọ fìfẹ́ ṣe ìfẹ́ la fi ń jobi obì òyò òyìn òtítọ́ lẹ sọ ẹjẹ́ ń wá bí yín tá a bá wá gbà wọn àtọ̀hún rìn wá ẹgbọ́n náà tá la tó fẹ́ bá fi gagbága ẹ má ṣe jẹ́ di wọn ó dì wá ẹ jí ẹ má sùn o ẹ dákun ẹ má ṣe jórun ó di wàhálà gbogbo ẹ̀yin lọ́balọ́ba kò ní sú yín bẹ́ẹ̀ ni kò ní rẹ̀ yín ẹ dákun ẹ pè pàdé onígbàjáwìrì ẹ bá wa dá sí ẹ dákun ẹ gbọ̀rọ̀ yí yẹ̀ wò èdè Fúlàní ò ní di wá létí ẹ ránṣẹ́ pé gbogbo àwọn jagunjagun ẹ ránṣẹ́ pé olórí ikọ̀ àmọ̀tẹ́kùn gbogbo lọ́balọ́ba kọ́ba wa Ọ̀nìrìṣà sáré pa Àwùjalẹ̀ ní bẹ níjẹ̀bú kólúbàdàn ó pe Ọ̀ràngún ilé ìlà kọ́wọ́ òbògùn rán níṣẹ́ dẹ kọ́ba gbọ̀ngàn ó ránṣẹ́ pòṣe màwé káta ọjà ó rántí polówú kálàfin ó pe Ìbà Gani Adams kẹ́ẹ̀sì rántí pé Sunday Ìgbòho ẹ ṣèpàdé lórí ikọ̀ àmọ̀tẹ́kùn ẹ sì jẹ́ ó yé wọn pé kọ̀ yìí ní tọmọ odù tó dá ìwà. ìmọ̀ràn fún gbogbo ẹni tó ṣetán láti kópa ẹ sọ fún wọn kí wọ́n wá búra nídìí Ògún Láàdì tí ń bẹ láàfin Ọ̀jájá ẹni kí wọ́n lọ rèé fẹ́nu gbòbì níwájú èṣù ìlàrẹ́ bá rẹ ni ó fẹ́ ṣàṣemáṣe ẹ ró wọn lágbára ẹ fàdúrà tí wọ́n kí wọ́n jagun àjàyè làwa mọ̀. Àjànàkú ọmọ ológun kan bẹ nílùú Spain olólùfẹ́ àṣà ló jẹ́ ọmọ tí ń wá lọ síwájú ọmọ Yorùbá kọlọ́run kún wọn lọ́wọ́ kó gbé ọ débi tó ga kẹ́ni Jámánì láti ìlú Èkó ó kárí ọmọ báńtà ọmọ alágẹmọ 16 iṣu ọmọ ó jiná fún ọ ó máa kéré ọjà bọ̀ lọ́jà. ẹ bá mi ṣètọ́jú ẹni Ọlọ́run láti ìlú Benin Republic àfáàwọ̀ ìyẹ̀rú ọ̀kìn ọmọ ọlọ́fà mojọ Ọlálọ́mí ọmọ abí sujó kọ ìjàkadì fákàfìkì lóró ó tọ̀fà. gbogbo ẹ̀yin tọ́lọ́run bá kẹ́ pẹ̀lú ẹ̀yin ènìyàn mi tó ti lérí láti rèmí Àjànàkú Akéwì lọ́wọ́ ẹ dákun ẹ má ṣe wò mí ràn àjọṣe wa ní. kójú ò bá ti tẹ̀yìn gẹ̀tì ó ti dájú ojú ò lè tèkó ohun tẹ́ ẹ bá ní ẹ fi gbé wa lárugẹ kò sóhun ẹni tẹ́ ẹ fẹ́mi Àjànàkú tí ì ní mọ́pẹ́jú ẹ dákun ẹ kún mi lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí ọ̀nà àbáyọ ńlá ló dé wọlé tó tọ̀ yín wá gbogbo ẹni ó nípèníjà lágbo ara táyé ṣe bí ẹni sú ẹ lọ yọjú sí bàbá Aríkéúyọ̀ kékeré ni ẹ ké sí onírúurú àìsàn tí ń ṣe yín tó o bá lè yọjú sí wọn wàá dá láyọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀. bẹ́ẹ̀ rẹ́ oníṣègùn òyìnbó tàbí tìbílẹ̀ tó ti sọ fún ọ pọ́rọ̀ rẹ ò lè rojú mọ́ ńṣe ni o mọ̀kànbalẹ̀ orí ti gbé ọ débi tó o ti mọ̀ ńlá ṣe yọrí tó o bá lè gbéra wá sílùú Ìbàdàn mo bá ọ dúpẹ́ àṣírí ogun tí ń jà ọ́ yóò padà wá tú dákun ta mọ́ra kó o gbéra wá sílùú Ìbàdàn. àtọ̀ ọmọkùnrin tó sàtàbó lámìnì wọ́n ní àìróyún ní tàbí àìrọ́mọbí pẹ̀lú oyún ìju ńṣe ni o gbéra sọ gbogbo ogun tó ń fi wa lápè ní ó padà lójú tó o bá ti lè dọ́dọ̀ àfa Aríkéúyọ̀ kékeré nílùú Ìbàdàn. àìsàn jẹjẹrẹ àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀ oyún ìju rọpárọsẹ̀ tàbí àyà jíjá mo ní kó o gbéra sá máa bọ̀ nìbàdàn o ti ṣoríire tó o bá ti lè fojú kàn wọ́n ńṣe ni mo bá ọ dúpẹ́ o Àjànàkú mo bá ọ fòfáyọ̀. nọ́mbà fáwárẹ̀ +234 706 44 61
08061 776 tàbí 08088529503 ẹ pè wọ́n àwọn gangan ni ó padà gbé pè. tó ẹ lọ láìkí péjì èmi Àjànàkú Akéwì ni mò ń jẹ́ email address mi níbi tẹ́ ẹ ti lè sọ ohun tó bá tún rú yín lójú fún mi àjànàkú@gmail.com ó sì dórí Facebook lẹ ti fẹ́ rí mi Adéwọ̀yìn Babátúndé ni ẹ lọ. ẹ tún lè lọ subscribe sórí YouTube Àjànàkú Akéwì ni ẹ lọ wo orin tuntun tí mo bá gbé jáde bó sì jọjà kan lẹ́yìn fẹ́ kí n bá yín polówó lórí ètò mi ẹ dákun ẹ ta sí mi ẹ jẹ́ àjọ dúnàádúrà ẹ padà wàá dúpẹ́ gbogbo ọjà tèmi Àjànàkú bá ti lọ́wọ́ sí kì í kùtà rárá iṣẹ́ Olúwa ni gbogbo ẹni tá a bá ti kéde fún wọn ló mọ̀ ríta ní wàràwàrà +2348124907988 àtẹ̀jíṣẹ́ ni ẹ fi ránṣẹ́ sọwọ́ sí mi ìpàdé wa wọ̀ bí ọjọ́rọ̀.